Est-ce que j'ai pas le c'est qui le bain de vie? Qui le loue comment? Bah le c'est ici. Wọ́n ní ẹ̀yin lẹ fún àwọn onímọ̀ràn láti pa ayọ̀. Báwo ló ti jẹ́? Èmi kọ́ ni mo fún onímọ̀ràn láti pa ayọ̀. Àwọn méjèèjì ni a jọ ṣàṣàrò ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ tí a dẹ̀ ṣàṣàrò ìṣẹ̀lẹ̀ yìí tán, olómo wá sí ọ̀dọ̀ mi ní ìkẹ́. Èmi kọ́ ni mo fún ní. Páàtì wo ni wọ́n gbé fún yín? Orí àti ẹsẹ̀. Kí lẹ fi ṣe? Mo fi ṣe awọ́rò ètùtù. Awọ́rò ètùtù. Láti fi fún ta ni? Fún ara mi tó fọwọ́ sí. Sáwọn èèyàn wá ṣiṣẹ́ wá ṣiṣẹ́. Kò ṣiṣẹ́. Èèyàn mélòó lẹ ti parí? Páàtì mélòó ẹ mélòó lẹ ti lo páàtì èèyàn láti fi ṣe nǹkan kan? Ìgbà àkọ́kọ́ náà ni. Ìgbà àkọ́kọ́ náà ni. So èyí ló lẹ fún wọn nígbà tí wọ́n gbórí fún yín? Mi ò fún ló. Òkè ọ̀fẹ́ ni wọ́n fún yín. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Ìfádàrẹ̀ àfọlá. Páàtì tó kù àwọn olè ta fún. Báwo ni wọ́n ti jẹ́ sí ní sẹ́jọ́ iṣẹ́ ti pọ̀ sí wẹ́? Láti ṣe aṣọ́kẹ́ni. Ẹ sọ̀rọ̀ sókè. Kí ló gbé ní bí? Ẹ sọ̀rọ̀ sókè. Ó ta ọkọ̀ fún yín. Èló lẹ rà? Kí lẹ fi ṣe? Àwọ̀rò stroke, empty stroke bá mú tí ó bá lè dìde mú. Iṣẹ́ wo lẹ ń ṣe? Oníṣègùn. So ẹ ti máa ń ra páàtì èèyàn lára bàbá ó tọ́dún mélòó? Mélòó lẹ ti rà? Ẹ jẹ́ sòótọ́ kán lè fi yín sílẹ̀. Ẹ kí ló wá sọ yín sí nígbà tí ẹ ti rà sí tẹ̀lé ra ọmọ yín? Ọ náà ló pè mí jọ náà pé ṣé màá pé kinní kan wà nílẹ̀ o táwọn fẹ́ tà fún apá kan ṣùgbọ́n àwọn ò fẹ́ tà fún páwọn ò fún lẹ́ran. Báwọn ò fún lẹ́ran ẹ̀dẹ̀ mọ̀ pé èèyàn ni. So bọ́n ṣe sọ pé kí wọ́n rà so mo wá rán bike man ni pé kó kó owó lọ fún wọn jọ náà. So kò jọ́jọ́ karùn-ún ẹ̀ lọ tí wọ́n ti fún wa àwọn ọlọ́pàá wa mú wa. Orúkọ yín lẹ́kọ̀ọ́ sí. Adeleke Kadura. Sọ fún ọ ní nọ́mbà tó kù bike man. Ẹran tẹ ẹran kí lẹ gbà lọ́wọ́ bàbá. Ẹnu ojú yọ mo gbà lọ́wọ́ bàbá. Ẹnu ojú yọ. Kí ló ń jẹ́ báwọn? Ẹnu ìyẹn mo gbà lọ́wọ́. N bò lẹ gbé lọ. Tí mo kù sí ẹran tí mo gbà lọ́wọ́. Ìrọ̀ ẹran tó tó ni mo gbà lọ́wọ́. Kí lẹ fi ṣe? Mo fi gún sẹ́nu. Ọ̀sẹ̀ rú èwo? Ọ̀sẹ̀ rú àṣírí mo fi gún. Ọ̀sẹ̀ kí ni?
So zeyin na sisi hotel le abi ta lo koyin ta lo koyin mi ma gunse so eyin mo gbe ni en ti e gbe lo ni won pa eyin mo ko won pa yan en ti mo gbe lo gan en damo bo le mo to de bi bayi mo to mo gan pa en ma to da ko mi ti mo wa gbe mi nu ni ngba to nitori ele kan lo won da ko pe mo gbe en meji le mi si gbe gba to fun ile ran se e mo pe ran eyan ni mo mo pe ran eyan ni e bere bi to ti wa emi o bere bi to ti wa e de je ni won bi ko se ju gbese bi en rin eyan melo le ti lori e wa ko kan ni ki le poruko yin le kan si Ozin Mukaila Ozin Mukaila omo odun melo 24 ki sun ya bori ati nkan ti enu nje se nbo mi esuje o le ati awon nkan ti enu nje kan fi bori awon alejo de je yan pataki si mi ti won lo si ilu lo njo na o de ba mi bori fun won agun mewa le na awon alejo pada si ilu re won o si nkan to jo mo nkan iye ninu nkan ti won fi bo ori ohun afekun na ni baba yi pe mi ni ara bi after 10 ale ojo na pe kin yoju sawun mo ni shuko si mo gbogbo isu to won ra tan fi gun iyan ori bi botan bo fe ni o awon ni ko le daje afi ki mi na je ni ibe mo ni mo lo de gan mo ti je ona emi o je unje be ori e ma je nkan yin baba wa e sister pe dada kin gba ninu eran yi tu tan fi bo ori won mo le bi o je won de fun awon omo to tele mi leyin bi awon mo ke omi pe tun won gba wa le je mi de ba temi lo ba ti o daro ojo keji mi o gbe ni kabiru pe mi pe won mu baba yen ni o te fun ije kini baba yen se won lo na yan a de lo gba bele lo te fun a pada sile leyin ba ta de le bi owo agun meji osan ojo keji ijo to ba mi bori bi ojo monday ya baba yi pe mi o ni won ti wa tun baba gbe mo ni kini won se won ni stay side lati bi won o ni lori oro obinrin ti won na ni ore ti gbogbo ose ti o di akoba fun ọlọ ma je ka le se o mo ni se won fi number won ọlọpa yen le pon ni be mo de gba number won ọlọpa be ni mo pe ogara fi o won ni ki ma bo won ni ko saburu pe tin ba de sa fun ara mi mo fe se ara mi rin de ibi bayi afi gba ti won gba won fun mi won ni ki n joko awon nbo mo ro ko won tin na baba yi kin to de latara ara ni na ti won na baba baba bere si ni so katakata pe mo mo nipa nkan ti awon se baba ni ki ma bo wa si oke ba ti ma doke ba ma nse o ka ti fun mo lo ka ki lo fun eran ti mo fun eran bi ibo e fe mi leran eran itu te pa te fi bori ni e fun mi awon olopa bere se ni na mi pe ba tan baba festigation awon debi kan awon ma ro to nipa tan de de odo mi won be awon mo ti mo ni ko won je eran yen won je eran itu yen won ko sinu fridge ni eran to fun mi ni mi mo pa awon mo go je eran yen lati be na ti be se ni festigation ore ti gbogbo ose ti o daku ba fun olomo je ise ki leyin se o to na omo lewe ni mo se nkawe lowo ni re amo afa mo lo leke afa na wa yama ileke gbogbo mo lo si leke madrasa ale ki mo university amo olohun je ka ro ba ko ba ti mo ri nibe iwe ran wo ni sa ki no fi se ran iwe ran wo emi o mo rin pa rin ti won pa amo eyan ni